Portable ọmọ ọlálọ́mí ti rúgbìn oyin lọ́tẹ̀ yìí pẹ̀lú bó ṣe lọ gbá pásítọ̀ létí lórí live show. Àdàbà Síónì ti jáde tán ó ti fárígá pátápátá lórí ìwà tí Portable wù yìí o. Ó ní ìwà ìkọjá ààyè, ìwà ìfojúde pátápátá ni. Ẹ wo lọ́tẹ̀ yìí wàhálà gidi lélẹ́yìí fún Portable ọmọ ọlálọ́mí. Àwọn ìjọ̀gbọ̀n tó ti ń fà láti bí ẹnujọ́ mẹ́ta yìí, àmọ́ ibi tó ṣe sí lọ́tẹ̀ yìí Àdàbà Síónì ní afẹ́ kábàámọ̀ tí kò bá lè tètè lọ yí ìwà ẹ̀ padà. Ẹ̀wẹ̀ jájọwò fúnràn yìí ká gbọ́ gbogbo gbàsgbòs tí Àdàbà Síónì jùlọ Portable ọmọ ọlálọ́mí kẹ́dẹ́ má fi ròyìn nípa ìsí comment. lóòótọ́ mò ń rí ògo lára inú mi ń dùn, mò ń fi àdúrà ràn ẹ́ lọ́wọ́ lábẹ́lẹ̀ pé ìwà ọmọ ológo ní ẹ bó tilẹ̀ jẹ́ pé o ti forí lágbó forí láti. But tó bá jẹ́ pé you learn from your experience tó fi forí lágbó, I don't think you have any right to slap that pastor for preaching in your community. It didn't come to it didn't come to your bar now. It didn't enter into your bar. God bless you, Ibirunke. That man didn't enter your bar. Ẹni ẹ̀rìn lójú títì ni ó ń wàásù. And you Portable sọ wípé on disturb by and you give that man the dirty fucking slap. Ṣé ọmọ yẹn wà nú ẹgbẹ́ ẹni? Díẹ̀ ni bàbá ẹ̀ tó bí ẹ máa fi ju bàbá yẹn lọ tí wọ́n bá jọ sínú ẹgbẹ́. Portable, díẹ̀ ni bàbá ẹ̀ tó bí ẹ ló máa gbà lọ́wọ́ mánu tó gbégbá tí fún yẹn. Ẹ̀yin fans, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká wò ṣé ohun tí Portable ṣe yẹn ṣó make sense. Kò gbá bàbá yẹn létí nítorí pé ó ń wàásù, ó ń preach ní street yẹn, ó wá ní kó ń disturb and you slap that man lórí live video tó ń ṣe. Agbára wo lo nínú Portable? Bọ́mọ kékeré bá ti fẹ́ ṣorí burúkú, ayé àkọ́kọ́ ti àṣìṣe wọn kọ́kọ́ ti sójú ọ̀nà ẹ̀. Mo ti rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó ti ń ṣiṣẹ́ èkíní nígbà tó jẹ́ kọ́kọ́ lọ síbi tó yí àwọn ìyá tó ń bẹ́ẹ̀ ṣoògùn tó ń pariwo kọ́lé ajé kọ́ gbé ajé yẹn bọ́ta ìgbà kan àwọn kan. Ṣé bàbá ẹ ló ṣẹ́ ajé sílẹ̀ ń bẹ̀ tó wá fẹ́ máa control àwọn ìyá òòṣà? Yín ìyá òòṣà kan náà wà ń bẹ̀ tó jẹ́ pé ẹ fẹ́ ṣorí burúkú. Tèmi Àdàbà Síónì bá jáde fún yín ẹ fẹ́ rárí ayé. Ẹ̀yin náà mọ̀ mí, lábalábá lé ni mí, abaṣọ màlàmàlà níjù, etí pọ́nlá ni mí, ìfà tí ń wọlé fà tọmọ rí. Ẹ̀yin ìyá olóòṣà yẹn náà orí burúkú ló ń bá yín. Tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀dàlẹ̀, tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀gbẹ̀rì, tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀gbẹ̀rì ṣáwo. Àwọn kan ti ń gbénú ọ̀gbẹ̀rì ṣáwo, wọ́n ti ń gbénú ọ̀gbẹ̀rì mọ́ tó wà nílé awo. Sórí burúkú ń bá yín jà níṣẹ́ ẹ̀wọ̀ wèrè ṣá. Ẹ̀yin yóò ṣàyẹn. Who is Portable láti máa dé gbogbo ibi tí àwọn òòṣà wà? Ó tún débi kan ló tún wọ bàtà wọ ibi tó yẹ kó wọ bàtà wọ. That is gbogbo ẹ̀gan àlùbà àbí àdàmọ̀dì náà ni gbogbo ẹ̀ kò wúlò, kò make sense. Ṣé ẹ̀yin ìyá òòṣà yẹn lẹ fún Portable ní ìgara láti fún pastor yẹn ní ìgbà tí? Who is Portable to give that pastor a dirty slap? Àbúrò rí burúkú ni ẹni Portable. Are you crazy? Portable jẹ́ ìsọ̀kan fún odi ṣiṣẹ́ o. Torí gbọ́ mi dáadáa, bí mo kọ́kọ́ rí fídíò yẹn tó gbámà ẹ létí, orí mi dìde join. Orí mi dìde join. Ṣé wọ́n bí ìyá ńlá ìyá ẹ̀rẹ́ kó nawọ́ ìgbà tí sinmi ṣá kó má gbẹ lóru? Portable ọmọ ọlálọ́mí, ṣé wọ́n bí ìyá ńlá ìyá ẹ̀rẹ́ ìyá ẹ̀ tó láàbò bí ẹ, ṣé wọ́n bí re kó nawọ́ ìgbà tí sùúrù èmi Adébáwọ́lá kó má gbẹ lóru ṣá? Even tí ọwọ́ ẹ bá fi lè bà mí, tí mi kírù bàbá yẹn tí ò tiẹ̀ sọ nǹkan kan yẹn, ó ní kíje, ó tiẹ̀ ní wọ́tò, in fact ó ní dọ̀la ni. Irú bàbá yẹn tó kọ̀ wù ẹ́ yẹn, tí bàbá yẹn bá ní nǹkan, ó jẹ́ àwa ṣeré máa di àwọn náà mọ̀ mí. Ó jẹ́ kí Portable ti mọ̀ sára kó tutù ikú ti máa mu, kó ti máa ṣe apology video láti àná yẹn. You are slapping that man ní public láàrin àwọn èèyàn. Portable, ṣé wọ́n bí èrè kó gbá babaláwo ẹ̀ létí bẹ́ẹ̀ yẹn? Portable, Zazu, gbọ́ èmi Adébáwọ́lá tó fẹ́ pé o ti ṣiṣẹ́, mo ti ń bínú sí ẹ láti ní lọ. Mo wà lẹ́yìn ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti kẹ̀yìn sí ẹ láti ní lọ. Látàná yẹn mo ti kẹ̀yìn sí ẹ. Àtàná yẹn ni mo ti kẹ̀yìn sí ẹ. Ṣáwọn babalá àbí ìyá òòṣà yẹn, ṣé wọ́n bí èrè kó gbá irú ìyá òòṣà yẹn létí? Ṣé network fẹ́ gbé pè ní? Thank you for showing me network torí Ọlọ́run. Thank you for showing me love. Thank you so much. Ṣé wọ́n bí Portable re
kó o gbá àáfàá kan létí nínú àwọn àáfàá tó ń ṣiṣẹ́ fún ẹ kó wá wò ṣùṣù kó nítorí àáfàá yẹn ṣe ẹ kó kàn gbé gbàtí fún. Are you mad? Portable ṣé orí burúkú ti máa bá ẹjà ó ti ń pèrè ní wèrè àkókò dẹ̀ ní dé tó fẹ́ fi wèrè ẹ tó fẹ́ ṣe wèrè báyìí mo fi Ọlọ́run bá búra fún ẹ. Portable oṣù October yìí tàbí kí ló oṣù láwa iná September oṣù September tá wà yìí mo fi ayérayé búra fún ẹ kó tó parí wàá ti máa mọ̀ sára inú oṣù September yìí mo máa dá sẹ̀ríà fún ẹ lọ sọ fún babaláwo ẹ pé o ti tẹ́ lọ sọ fún wòlíì ẹ pé o ti dáràn lọ sọ fáwọn àfáà ẹ wípé o ti tójú lẹ̀ mọ́lẹ̀ ìjà oníjà ló máa ń scatter orí tèmi o. Portable Zazu I love you very much I love you so much because tí èèyàn bá bá ẹ wí fún nǹkan tó ń ṣe yẹn wàá tún lọ ṣe nílùú bóyá Amẹ́ríkà ló ti máa lọ ṣe ń sìn ìwọ gẹ́gẹ́ bíi Nàìjíríà wàá wá lọ bójú àwọn ọmọ Nàìjíríà jẹ nílùú òyìnbó wọ́n dẹ̀ nílé láti ń kẹ́ṣọ́ ròde ẹ̀ṣọ́ wo ni wọ́n Portable tó kó ròde báyìí ọmọ àlè ní ẹ Portable ó ti tẹ ojú oníbojú àwọn òbí ẹ jẹ òun jẹ́ kó yé wa pé wọ́n kó ẹ ògbẹ̀kọ̀ àbí wọn ti ẹ̀ kó ẹ rárá ó jẹ́ kó máa wà bí ọmọ àlè bí ọmọ òfò. kò sí ìbínú tó yàn lè máa bínú àmọ́ òforíjì o mo máa jẹ́ kó mọ̀ àfi kó wá sí orí internet kó wá apologize to that man kó dọ̀bálẹ̀ pàápàá ni kó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún máa yẹn lórí social media pé bàbá ẹ má bínú sà àìdọ́rú ẹ̀ wò máa jẹ́ kó mọ̀ Portable mo fi gbogbo tí mo ní búra oṣù September yìí ò ní lọ lásán kó tó jẹ̀yà ẹ̀ kó tó gba pàṣán ẹ má bínú ìyá mi olúwa láṣẹ I will teach him a lesson I swear to God Almighty Portable Zazu I will teach you a very big lesson. àwọn ìyá yẹn tí wọ́n mú ẹ wọlé tí ò jẹ́ kó o wọ̀ àwọn ló ń jẹ́ ká fojúde máa ṣe ẹ́ o ti wò pé ó ti róṣà ó ti yẹ kíní kan àwọn òòṣà kan wà tí o gbọ́dọ̀ fojú rí jẹ́ kí èmi wá mú ẹ lè jẹ́ ìwá mú ẹ ròde náà kó wá wò bóyá o lè bá mi rìnrìn àjò òde lọ́jọ́ kejì wàá máa gbọ́n ni àwọn yẹn ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní nǹkan wọ́n ti fi owó wọ́n ti fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Zazu, do you have any right to slap that pastor? Because the pastor is preaching in your community, not in your Zazu, not in your Odoguba, not inside your Odoguba. Lójú títì ìjọba. I think you have to cancel that ọ̀nà tó yẹ kó ń ṣe fún ìlú yẹn. Cancel ẹ̀ olórí burúkú ọmọ ni ẹ́. Torí olórí burúkú ẹ̀ bí mo ṣe ń wo ẹ́ yìí. Tó bá ṣe ọ̀nà tó yẹ kó fẹ́ ṣe yẹn gan tó bá ṣe àfi kó máa gbé géètì sẹ́nu bẹ̀ ní agogo 7 alẹ́ kó sọ pé kẹ́nìbọ̀dì má kọjá mọ́ kó yẹ kó torí wọ̀ ló ṣe ọ̀nà orí burúkú ń bẹ̀ ẹ̀jà ni. Ṣé ọkọ mo láìké ṣé ọkọ ni mo fojú àwọn pásọ̀ sẹ́lẹ̀ yẹn rí torí tiẹ̀? Wọ́n ní pàgò ló ń dá ogun mélòó ni Portable tí ì ní tí pàgò fi ń dà láàmú Portable tí ì lóògùn gangan kábà ní ogun tó ní bọ́ ogun mélòó ni Portable tí ì ní láyé ẹ̀ ta ló ṣoògùn fún ojú Portable kọ̀ọ̀ràn ni ojú ẹ̀ ràn ó máa ń ṣiṣẹ́ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n níbi ló máa bá mi àti kò sí nǹkan tó máa ṣe fún mi àwọn méjèèjì ní nǹkan tí wọ́n gbójúlé ni bírin bá kọrin ìkan àtẹ̀fún kan jẹ́ kí àìsàn ibà mú ẹ lénìí wàá mọ̀ pé o ò ní nǹkan kan wọ́n gbé ẹ ṣépè ní Portable àbúrò rí burúkú níyà tó bí ẹ ni àwọn tó ní ẹ fẹ́ fojú sunkún ẹ ni inú ẹ tiẹ̀ ti ń bí mi Portable orí ẹ ti fẹ́ burú ṣá inú ẹ tiẹ̀ ti ń bí mi ti wo tó bá jẹ́ pé èèyàn 50 ni wọ́n wá sí Odógùbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ látòní lọ wọ́n dédé 30 tó bá jẹ́ pé èèyàn 50 ni wọ́n wá sí Odógùbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti òní ó ti di 30 tó bá wá tètè tún wà ẹ ṣe ó máa di 20 tó bá tètè tún wà ẹ ṣe á di 15 tó bá tètè tún wà ẹ ṣe ìjọba máa gbẹ́sẹ̀ lé ìjọba máa wó bẹ̀ yẹn dànù láìpẹ́ yìí. Are you mad or something? What is wrong with you Portable? Kí ló gbójúlé náà ta ló bí ẹ tó wá kọ́ ẹlẹ́kọ̀ọ́ tó máa kó ń wù yẹn tọ́mú ẹ ṣàwo ní òrílé ò débì kankan náà mo ṣe ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin olórí burúkú tẹ́ lọ fi chicken DJ chicken tẹlifíjì ilé chicken joyè olúwo. Imagine gbogbo ẹ wá ti wá dojúkodò ti wá bàjẹ́ mo ṣe ń bọ̀ labalábẹ́ yẹn o another topic nìyẹn Portable náà àbí DJ chicken náà ń jo olúwo kí ló mọ̀ tó ń pè lólúwo olú tó wá wò ó kí ló rí kí ni Portable rí àbí DJ chicken tó lọ jolúwo kí ló olú ẹ wò kí ló rí
tó ń fi ẹjọ́ wá ń gbé ṣàkìkiri gbogbo àdúgbò ó wá ń gbé ṣàkìkiri yẹn Portable yẹn jíye ṣíkì ni o ó wá ń gbé ṣàkìkiri gbogbo òlú ó wá ṣe bí ìwèrè wọn àpapọ̀ Olúwo Ẹ̀gbá bo nìyẹn Olúwo Ẹ̀gbá fẹ́ jẹ́ Olúwo Ẹ̀gbá àbí kò fẹ́ da fún gbogbo àwọn tí wọ́n gbé ṣàkìlì ẹ lọ́wọ́ ni gbogbo yín fẹ́ rárí ayé ni mo ṣe ń bọ̀ lórí èèyàn o mo ṣe ń bọ̀ orí wọ Portable ni mo ṣe wà yìí Portable orí burúkú ń bá ẹja for slapping that man Portable ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ for slapping that pastor Portable ó ti gun gire kọjá ewé for slapping that pastor Portable ó ti sọ fún ìyá tó bí ẹ pé màámi ẹ pòbò mọ́ màámi ẹ pàdé mọ́ Portable akẹ̀yìnsí mọ́mí ẹ ti ń pa ẹlẹ́rìn ó ti fi mọ́mí ẹ ṣẹ̀ sí bí mọ́mí ẹ ṣe rí pé mọ́mí ẹ rìn akẹ̀yìnsí ìyá ẹ wá ń pọmọ ẹlẹ́rìn akẹ̀yìnsí ìyá ọmọ òdẹ gbọdọ̀ pọmọ ẹlẹ́rìn èèwọ̀ òòṣà àfojúdi ó máa ń pani lójijì ní nígbà téèyàn ò lérò àfojúdi ti ń dẹ̀ ẹ́ láàmú kò ń ṣe págun ò tí ì lóògùn gangan ogun ó ló ní àti pé wọ́n ti ń gbé ohun tó jù ẹ lọ wọ́n ti ń gbé fún ẹ wọ́n ti ń jẹ́ kó wọ ibi tó jẹ́ kó wọ̀ àwọn tí wọ́n dẹ̀ mú ẹ wọ ibi tó jẹ́ kó wọ̀ yìí wọn ò mọ̀ pé o máa padà bá tiwọn jẹ́ lọ́jọ́ kan ní wà láìtàláì àwọn tí wọ́n ń ṣoògùn tí ò jẹ́ kí wọ́n ṣo fún ẹ àwọn tí wọ́n mú ẹ wọlé ibi tó jẹ́ kí o wọ̀ ó máa padà bá tiwọn jẹ́ nítorí tó bá dọ̀la ló máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo tó rí ń bẹ̀ nísìn gbogbo àìwò tó ti rí Portable á bẹ̀rẹ̀ sí ní tú jáde fáwọn ayé nísìn òun pàjẹ́ fún ìyá yẹn pé màmá ó ti kọ́lé fàájé kágbà ajá yẹn ò fẹ́ kó wà bẹ́ẹ̀ mọ́kọ́ gbé síta gbangba ìwọ ló fẹ́ kọ́ ìyá àṣegùn bóyá fẹ́ ṣe àwọn òòṣà ẹ̀ ìwọ ni wọ́n ní kó ìyá òòṣà gbé òòṣà síta gbangba ṣé kó tó bí ìyá ńlá ìyá ẹ̀ kó tó bí baba ńlá kú ẹ̀ kí wọ́n tó lọ sí ẹ̀fà ń bẹ̀ kó tó lọ ṣòṣà ń bẹ̀ kọ́ ló òòṣà ti wà níbi tó òòṣà wà. Portable you are stepping on Cobra's tail. Portable Ọmọlálọmí you have stepped on Cobra's tail. Portable Ọmọlálọmí you have stepped on Cobra's tail. Portable Ọmọlálọmí you have mistakenly mashed my scorpion and you can never go scot-free except you apologize earlier. Tó bá tètè apologize fast even kó má pẹ́ jù láàrin ẹni tó ní mọ̀ pé àwọn ọmọ jẹ́rìí àwọn blogger mi máa gbé sí mọ̀ pé wàá rí wàá dẹ̀ máa ó dẹ̀ mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ padà bá sí òní bàbá owó lè lélẹ́yìí burú díẹ̀ o mo fáìn lójú orí pé mo fáìn ṣùgbọ́n mo burú díẹ̀. Portable mo fún ẹ ní 24 hours to go and apologize to that man. Without doing that ó ti tọ̀kan ló gbé o Portable ó ti tọ̀kan ló gbé lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n kọ́ ẹ lóògùn àwọn tó ń ṣògùn fún ẹ lọ bèrè lọ́wọ́ wọn pé àdàbà sí ò ní sọ fún ẹ pé àdà Portable ó ti tọ̀kan ló gbé kí ló máa ń sọ kí ni ìtumọ̀ ẹ̀ Portable lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n ṣe kó ṣàwò tó fi ẹ́ ṣàwò òkùnkùn ìwọ tó ń ṣe kíní tó mọ̀ àbí you are just doing rubbish ó mọ̀ pé ọmọ tó bá wà nínú ayé tó ti ń bá gbà rìn wàá máa ṣera ni wàá máa tẹríba nítorí kó bá lè ní kọ̀kọ̀ gbá mú máìkì ń tún ẹ if care is not taking wàá bọ̀ wàá dìran wò inú ẹ̀ tẹ̀ ń bí mi for slapping that man. Who are you to slap that àgbàlagbà? Ọdún mélòó ni bàbá ẹ tó bí ẹ tó gbà lọ́wọ́ man tó gbá létí yẹn, pastor tó gbá létí yẹn. It's not even ordinary man, a pastor. Ó lè máa parọ́ o, but they call him a pastor. You don't have any right to slap him publicly. Bí ìyá ẹ̀rẹ́ ó mọ̀ mí ó mọ ẹni tó ní. Mo fi Ọlọ́run ọba Olódùmarè búra, mo fi gbogbo tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run búra. Tí Portable bá jáde fún mi lénìí tó wá bú mi lórí íńtánẹ́ẹ̀tì, mo fi ayérayé búra kílẹ̀ ọjọ́ yẹn tó tú, àwọn Portable máa yọ̀dí lẹ́nu. Àwọn yìí, ìgbẹ́lu máa pé àwọn yìí gùn ju ti màálù lọ. Mo fi Ọlọ́run ọba búra, àwọn ẹ̀ máa yọ̀dí lẹ́nu. Èmi àgbọ̀ ẹ̀kùn tí ń ké tìjàtìjà. Wọn ò ní kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbó gbé ni. Bàbá àti ìyá ẹ̀ ò ní bẹ́ẹ̀ gbénú gbó gẹ́gẹ́ bí ìwọ́de kọ́ ló dẹ́tẹ̀.
bíbélì tiwa ló ṣe mistake ó ní àwọn baba ńlá baba wá jésù àjàrà ó ní eyín kan àwọn ọmọ ẹ dákun ṣé àwọn ọmọ ló jẹ́ jésù àjàrà ni àwa ọmọ tàlẹ̀ ti já nìsín àti mọ ayé nínú ayé àti gbé ayé nínú ayé àti mọ ibi tá a mọ̀ ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ. Portable, you have steps on Cobra's tail for slapping that pastor ìyẹn ti lọ bẹ́ẹ̀. And for you pastor for you come over here too pastor. On Monday morning you are going around and be preaching. The one you preach in your church on Sunday ṣé yẹn ò tí ì tó yín tó bá ṣe pé yín pastor yìí náà yóò lórí burúkú díẹ̀. Ó tọ́ ni MC Baki MC kini bíbélì aka bíbélì ni bíbélì is a story book for everybody. Let me tell you something. Láti ọ̀la bẹ́ẹ̀ni náà ni mo máa bẹ̀rẹ̀ program lórí Muslim, Christian and oníṣẹ̀ṣe. Kí ló fà tọ́rọ̀ gbogbo wa fi yéra wa orí burúkú tajọ́ ń ṣe yẹn ni. Àti Muslim àti Christian àti oníṣẹ̀ṣe kí ló fà tọ́rọ̀ wa fi yéra wa. Ìṣẹ̀ṣe kọ́ ló dá ẹlòmíì Ọlọ́run ló dá gbogbo wa and kò ń ṣe pé bí oníṣẹ̀ṣe kan wà tó lórí méjì àbó lẹ́sẹ̀ méjì no gbogbo wa lájọ dá ní adá wa ní ìríran bí ọmọ Ọlọ́run bí adára adójú alẹ́sẹ̀ alórí alápá. So we are all created in same form. Why we all believe that God created us. Now why are we fighting about that God now? Tọ́rọ̀ wa ò yẹra wa lórí Ọlọ́run yẹn báyìí. Oníṣẹ̀ṣe sọ pé mùsùlùmí kìíní kan ẹ̀rẹ̀ wá wo àwọn oníṣẹ̀ṣe yẹn àwọn ni wọ́n wà responsible jù wọ́n wà responsible ju Muslim lọ wọ́n wà responsible ju Christian lọ. Muslim ló máa sọ pé Christian ò dá ni wọ́n yọ àléébù tó wà nínú Christian náà ní mùsùlùmí kìíní kan ẹ lọ wọ àwọn oníṣẹ̀ṣe nínú kó jẹ́ pé àwa Christian la máa lọ bó oníṣẹ̀ṣe jà àbí mùsùlùmí ló máa lọ bó oníṣẹ̀ṣe jà oníṣẹ̀ṣe ò tí wàá bá anybody jà nínú ẹ lọ wò ó di bí mélòó tó níṣẹ̀ṣe ti kọ́kọ́ race fight nowhere to see now nítorí pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n gbé dání àwa kìrìsìtẹ́nì àti mùsùlùmí nítorí pé àmọ̀ nǹkan tá gbé dání la ṣe ń ṣorí burúkú à ń ṣe wèrè ń ṣe yín gbogbo mùsùlùmí tó ń bú kìrìsìtẹ́nì orí burúkú ń bá ẹ jà gbogbo wọ́n kìrìsìtẹ́nì tó ń bú mùsùlùmí orí burúkú ń bá ẹ jà nítorí nǹkan tá a fẹ́ jẹ la fi ń ṣorí burúkú yìí. Okay now nísìn eléyà ní àbí ajá gbogbo ara gbàgbọ́ pé Ọlọ́run wà ṣá àbí bá ti ẹ̀ gbàgbọ́ pé anything gbogbo ara gbàgbọ́ pé Ọlọ́run wà there is God that created heaven and earth. Èyí tó kù adẹ̀ ń kà nínú ìwé ni Bíbélì sọ fún wa pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wà ní jújú Ọlọ́run ṣẹ̀dá ayé àti ọ̀run àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo ara gbàgbọ́ pé Ọlọ́run wà ó dẹ̀ dá wa láwòrán ara rẹ̀ wáyé táwa fi ń jà láfi ń bára wa jà lórí nǹkan tí ò nítumọ̀ ṣé Ọlọ́run tiẹ̀ níwo ni ṣọ́lọ́run ẹ̀yin mùsùlùmí níwo àbò nírúndì àbọ̀ ọlọ́run àwa kìrìsìtẹ́nì ló lórí méjì torí kò tiẹ̀ yé mi orí burúkú tẹ̀ ń ṣe tẹ̀ fi mislead ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Thank you, my people perish because they are lack of wisdom. Gbogbo wa ti lack of wisdom and many people have wisdom. They bring themselves low to the mentality of so-called pastors and nafas. If not, why táwọn àfáà tí ò lówó lọ́wọ́ tí làákàyè ẹ̀ dọ́bà tó wá ní sẹ́ǹsì tó fi ń gba owó lọ́wọ́ ìwọ bílíọ̀níà àfáà mi adé gba gbogbo ọwọ́ bílíọ̀níà adé gbà tán pásítọ̀ mi adé fi sórí adé fi gba gbogbo ọwọ́ bílíọ̀níà adé gbà tán. It's because you bring your mentality low to that pastor. You bring your mentality low to that affair. That is the reason why you allow what that stupid affair and the stupid pastor were telling you before you go and release all your money. Now ní ọ̀pọ̀lọpọ̀ pastor ti gbowó àwọn èèyàn tán báyìí àwọn àfáà àwọn olówó lálá kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n ti dúpọ̀ àwọn èèyàn ti gbowó wọn tán. Now ṣé tí pastor yàbí àfáà yẹn bá ní ọpọlọ tí wọ́n ní tó fi kó millions jọ pastor náà lọ lu ọpọlọ ẹ náà ní ìsọ orí ìtì ẹni pastor wa ń lu ọpọlọ sí orí ìtì ẹni àfáà lu ọpọlọ sí wọ́n ti gba gbogbo owó ẹ wọ́n ti drain nẹ́bà yí ẹ ti ta ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ ibẹ̀ yẹn ti ẹ̀kọ́ ni mò ń lọ for you Portable orí ìtì ẹni mo ṣe wà mo di kó lórí ẹ pastor ẹ̀yin pastor yẹn náà tó lọ wàásù ní bí ẹ̀yẹn láàárọ̀ kùtùkùtù ẹ̀yin pastors yẹn náà must you go to the bar in front of the bar to be preaching èyí tẹ́ di preach láti àbí ìjẹta Sunday ọjọ́ Sunday
ẹ di preach níjọ́ Sunday, ẹ preach níjọ́ Sunday, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì wọ́n máa close láago 3 aago 4. ìyẹn ò tí tó, you are now going to the street to be making noise, because I count it as making a noise. You are disturbing the peace of community. And now I'm bringing this information to the Federal Republic of Nigeria. Please, Federal Republic of Nigeria, make it a law. Don't allow more than 2 church or 1 church in the community. Make it a law. Let it be a law. Federal Republic of Nigeria, please, I'm begging you in the name of God. Make it a law. There should be no more than 1 church in a street. Go and look. In some streets, you'll be seeing like 50 churches in 1 street. Some church will be between themselves. Lẹ́gbẹ̀ẹ́ báyìí, CAC máa wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, Redeem máa wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Kérúbù máa tún tẹ̀lé. Ẹ dákun lórí Ọlọ́run kan tá à ń pè yìí náà. Àbò lórí burúkú tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn yín gan ni. You máa fi ṣọ́ọ̀ṣì lẹ́nu ọjọ́ Sunday pẹ̀lú gbogbo ariwo. And now, many of these churches, are they preaching the real gospel of God? No. It is what they are going to eat. Tó bá ti ń dáwọ́ níjọ́ Sunday báyìí ní pásítọ̀ tí máa wọ owó ẹ̀, èlò ló ń dá. Wọ́n ti máa wọ owó ẹ̀. Àgàgà tó bá fẹ́ dáadáa mẹ́wàá, á ti máa wò wọ́ tó dáadáa mẹ́wàá, á ti máa wò ẹ́ báyìí, á ti máa wò ẹ́. Òkan tó fẹ́ jẹ, bó ṣe máa plan lórí owó tẹ́ fẹ́ dá níjọ́ Sunday ló wà lọ́kọ̀ ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ mi. So tẹ́ bá wá ti ń ṣòṣì yín yẹn nínú church, don't bring it out again. Ẹ pé kò ṣe ìlà ẹ̀gẹ̀ kí n sọ. Ká ní bí Portable ṣe sọ pé inú wèrè kan bí òun sìn kó lagi mọ́ wọ pásítọ̀ lórí, wọ pásítọ̀ yẹn nísìn ó di kú sáyé òde nìyẹn. You are die, don't die nìyẹn. Nothing happen. Let's assume pé bí Portable ṣe bínú jáde yẹn, ó wá gbé ìgò jáde àbọ̀ gbé igi kan jáde, wá làmọ́ yín lórí. Pásítọ̀ ẹ kú dànù nìyẹn, ẹ di kú sáyé òde nìyẹn, kò káyé. Because I find no reason you'll be going to the one street from one street to another. You'll be preaching. What stupid preaching are you preaching? Are you preaching the real word of God? Every pastor, all pastors in Nigeria, all pastors all over the world, are you really preaching the real word of God? Are you really preaching the gospel? You are preaching miracle, because you are going to dupe people through that miracle. And you know people were looking for miracle. If truly all these pastors were preaching the real gospel of God, a lot of Christians will have given their life to Christ. In fact, about gbá ẹlòmíì létí báyìí, á dákẹ́ ni. Ẹ wọ inú ṣọ́ọ̀ṣì èèyàn kan nísìn, lọ́jọ́ Sunday kẹjọ báńgà sí ṣọ́ọ̀ṣì wọn. Ìgbà ilẹ̀ máa mọ̀ pé àwọn tó ń sìn inú ṣọ́ọ̀ṣì tí wọ́n ju ti àwọn ọmọ àgbèrò lọ. Wọ́n á yọ igi, wọ́n á yọ àdá, wọ́n á yọ cross orí pẹpẹ ni wọ́n á bá yín jà bí wèrè. And they call themselves a church. They call themselves a Christian. Ká ní pé gbogbo àwọn pastors yìí nísìn àwa láyé yìí, ká ní we are really preaching the real word of God to the people ní táwa fúnra wa dẹ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run, and we are really preaching the word of God. A lot of people will give their life to Christ, but you that call yourself a pastor, you are preaching to us that we should not sin, and you are number 1 thief. You as a pastor, you are preaching to us that we should not do fornication. You are number 1 olórí burúkú fornicator. You are a pastor. You are telling us we should not be doing agbere. You are the real number 1 alagbere. Do you know how many housewives that many pastors were fucking every Sunday? They have brainwashed a lot in the name of Jesus Christ. So when you did your rubbish on Sunday in your church, let that off. Don't be going from one street to another. Ara ń kó àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Bíbélì dẹ̀ fi yé wa wípé ebi ò lè máa pààyàn kó máa wá sọ̀rọ̀ Ọlọ́run fún kò lè gbọ́. Ṣé bí ń pààyàn, ebi ń pa mí nìṣẹ́ wá ń bá mi sọ̀rọ̀ wèrè. Ṣé bí ebi lè máa wà nínú kọ́lọ̀ mi wọ̀ ni? Kò wọ́ọ̀kì náà. Before you preach to people that were smoking or people that were drinking, definitely you have to make them happy with what you have. Maybe food, maybe money, you will give them before preaching the word of God to them, if really you want them to listen to that word of God. You are obtaining people every Sundays, every day, not even every Sundays. You are obtaining people, and you call yourself a pastor. And I tell you, the work of a pastor is to be preaching the word of God to the people. Are you really preaching the word of God to people? Are you preaching the word of God to people?
So that is the end of today's this morning topic. Many are called, but Benny. So Portable, go and apologize to that man. I give you the 24 hours to go and apologize to that man. If that man is my brother, uncle, do you know? If that man is my daddy, do you know? And you have got to slap my brother. Oh, ní lọ. Tó bá lọ gan ipasẹ̀ ò lọ wàláhì. Tó bá lọ ipasẹ̀ ò lọ. Mo ní sọ jù bẹ́ẹ̀ lẹ fún ẹ. Ó dàbọ̀ o. Ẹ bá mi share sí Portable. Kó rí mi tó touch sí. Ẹ̀yin tẹ́ dẹ̀ fi kí lórúkọ ẹ̀. DJ Shikini tẹ́ fi joyè olúwo. Ọlọ́run má jẹ́ kí tiyín ta. Mo ń bọ̀ mi ò tí dé. Tọ́ ire o, ire kàbìtì. Orúkọ mi ò yí padà yá ti mọ̀. God bless ẹ. Rí bó ṣe mú mi. Portable wo yẹ kó rú mú mi. Bó mi ṣe ń jáde lára mi, àfàìmọ̀ kẹ́jẹ má jáde lára tiẹ̀ láìpẹ́. Torí inú ẹ ń bí mi. Àfojúdi tó bá tiẹ̀ jẹ́, ó gbá bàbá yẹn létí. Is he your mate? Do that man your mate? Ẹgbẹ́ bàbá yẹn ni now. Can you slap any afa? Àwọn okay, mọ́ṣáláṣí tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tó wà kó lórí burúkú ni wọ́n Portable yìí. Mọ́ṣáláṣí ṣá wà lẹ́gbẹ̀ẹ́ Odoguba. There is a mosque beside Odoguba. Do you have any right to go and meet those afa to keep quiet on Friday? Nítorí pé o fẹ́ tajà. Ṣó bí eré. And you have right to slap a pastor. Mo ń bọ̀ mi ò tí dé o. Ire kàǹkà máa orúkọ mi ò yí padà Dabasoni multimedia concept. Ó dàbọ̀. Ẹ bá mi send ẹ̀ sí Portable. Ó dàbọ̀.